من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم تعالى الله عن قرب وبعد وعن قدر يقدر بالمكان وجل بإذنه عن كل واسف يقدر في العقول وفي العيان فلعل صوت ذرك تعالى ولعل الفاس منا والمعاني فهذا كله في الله يفنى وجل عن التباعد والتداني كان من قبل أن يكون مكان وعوان وقبل كل زمان أول آخر سميع بصير بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم تعالى الله عن قرب وبعد وعن قدر يقدر بالمكان وجل بإذنه عن كل واسف يقدر في العقول وفي العيان فلعل صوت ذرك تعالى ولعل الفاس منا والمعاني فهذا كله في الله يفنى وجل عن التباعد والتداني كان من قبل أن يكون مكان وعوان وقبل كل زمان أول آخر سميع بصير
وفرد منزأ أفاني فيا ربي عنان فالمعان مؤيد وما لامرئ إن لم تعنه كفاء إليك توسلنا بك الله أولا وأول ما يبدأ به العبد مولاه معز مذل من يشاء بقهره سميع بصير كل شيء بمرعاه أنا العبد الذي كذب الذنوب وصدت المعاصي أن يتوب يا طالب العلم والإسلام سر لهما فيدا من الحصل ريان تصدهر أفي السيارة والمغفي التي حملت قد بصراني بما لا يدرك البصر أجاك بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم بقوة ياوا أتين برودرز وا أجاكم أجاك بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم àwọn tá a wá ṣàdúrà fún lónìí bá a bá rí ń tà wá máa bínú sí lágbo wá sí bá a bá rí lọ́dọ̀ yín àní bínú ọjẹ́ mọ́sẹ́ yín kò síbi tẹ́ ẹ̀ ti lè jẹun ní ọ̀nà ìjẹ́ bínú ẹ máa jẹ́ àmọ́ ẹ sá máa fọkàn sàmí ẹ̀yin ìyá wa bí a mọ́ mo kí yín púpọ̀ mo kí gbogbo àwọn tí wọ́n tú jáde ní yáyá wọ́n ní Buhari ń bọ̀ ọlọ́run yóò bá mi nífẹ̀ẹ́ yín náà amen ntẹ́yin náà bá ń fẹ́ ọlọ́run ó ṣe fún yín amen mo kí bàbá wa àgbà lórí ìjókòó wa ní ìlú lónìí adamalahu hayatu bàbá wa àgbà ní èdèrí àfáà wa àgbà èdèrí bàbá wa àgbà bàbá wa pọ̀ o ó fi wá dórí àwọn náà tájọ́ ọmọ kéwu wọn tèmi náà ń jẹ́ kan nu ọmọ kéwu yín ọlọ́run bá wa ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́ amen ọlọ́run má dààmú ẹ̀yin àgbàlagbà wa allahumma amen má wàá fàwọ ọmọ kéwu yín dààmú yín amen ọlọ́lá ilaha illallah muhammadun rasulullah mo kí àwọn ọ̀dọ́ allah ọlọ́run jẹ́ àdàgbà amen mo kí alájà mistura tọkọrin islam fún wa allah dákun ọlọ́run má bà ọ́ lóhùn jẹ́ amen má sì kájú pa ọ́ allahumma amen ọlá apá nìyẹn rẹ dáa púpọ̀ gbogbo ìwọ náà ń bá ń lọ ọlọ́run ọmọ kún ọ amen àníyàn ni ẹjẹ́ àmọ́ lò ẹ dákun ìjókòó wá sí ọlágbára díẹ wọn rìkọọdù wa à ń bẹ ní wọn ti pàdúwò yìí kokonọ́ọ̀tì nígbà wọn ní kokonọ́ọ̀tì là ń bọ̀ à wá ń bọ̀ ń orí so gíláàsì lọ́tún ń orí so gíláàsì lọ́sì ká máa pé à ń oníṣẹ́ méjì yìí àyàn àfi kokonọ́ọ̀tì ni wọn ní kokonọ́ọ̀tì náà ní ń jẹ́ à wá rí kokonọ́ọ̀tì tá a fi dé yìí ìwọ́n àbí alhaji kún báyẹn kúnnù abátúndé yìí sá ẹ̀yin àgbàlagbà wa nínú iṣẹ́ epo tẹ́ ń wa ọkọ̀ epo mo kí yín àwọn tó tún tẹ̀lé yín àkí wọn àwọn tó tún tẹ̀lé wọn àkí wọn àwọn tọ́lọ́run bá ní wàásíwá yìí ọ́ ta bá lónìí àkí yín ẹ má bá wa jẹ́ ẹ̀sìn mọ́ ní asínú ọlọ́run ní ẹ fèsì
tori won oko Quran ninu le wa o. Moki number 1. Moki baraka. Moki ajagbe. Eyin le sa mo be ti to number yin gbogbo yin moki. Igba wa nlo ni ti won ni elepo won pe wa nwa si mu ni ah ah. Bi a n pa won kini awon kini awon kini kankan iniyin wa sile pe yi ah e ma ni di albarika gan won la won fe kankan ta yo albarika inu mi wa dun ba ba ro ma la awon alapata olodun jo da ba awon aya wa alapata lati eri alapata ti lorin amina ko bi alapata ba tun wa allahumma amin ko bere lati eri awon ti lorin ko bi wa de gogo bi alapata ba tun wa amin ba alapata n ba nse nkan te ba pon wa si o ye keyan keyan farabale si wa si nbe dada won e pi lokan wa pelu wa si bi ki won pe kini ki won pe kini ke ma agbego la ni baye wa se bo mi ni eyan ni mo pe te ro be oda ama baba wa ri won tan po wa si no yan wa dun pe olohun ah alqiyama n kalekun gege be le yin elepo allah nto ba mo yin pe wa si imana olohun denu ki lokan yin pelu e ri gba mi sura sopo palu nisin ko re mo pa wa la joko e za harajo lo ni ibi olohun to yin manu ama olohun sanu yin e wa fi waasi pe waasi ni e se fun e si sadua fun wa gbogbo nta ba toro ni lori ni coconut lo ni lo de yan ma ya wa olohun o si gba fun yin amina ama erora waasi toni eyan afa wa gba ni coconut ki la soro lele riri a soro leri epo leri awon oga elepo leri eleran awon oga eleran leri abesto awon tin ko wolu leri kerosene engine oili oili gbogbo ebe a soro nipa e loni ki lolohun wi owo eyin kan ni tin waye owo eyin kan ni okoko de ko to de so wa aralu ama saaju gbogbo e ilahi ilahi lakal hamdu lakal hamdu alladhi anta ahlu baraka era ko fara bale ala ni ami ma kuntu qatun la ala istastadi tu taksiran tazidni tafadulan ka anniya bi taksiri astaujibul fadila isa study to takfira baba ni isa study to owa mudali owo nsale be ni sunkun ni nbe lori dal isa study to takfira tasiri wi isa study to takfira tasiri gbe sunkun ni mi isa study to takfira tasidi ni tafadula isa study orpo gbo dali temi isa start to taksiran isa start to taksiran oya isa study to takfiran dali re tun an kilo de osun lo ni isa study to takfiran e ri pe won dali ni nsa won sale na ni o da mo gba fun o be ma run lo isa study to takfiran tasidini tafadula mo gba run run mo ka anni abi takfire astajibul fadila eyan afa gba njoko ni coconut ta wa ba loni eyan olopa wa adupe eyin le nso wa Allah e so wa titi asi gbadun Nigeria gbogbo nkan lo leto leto olorun ma ba wa so yin na amina eyi o le arima nbi e so wa de ni fowa na itan lorilede Nigeria ara so yin ni ayin ma pa yan lojiji o si mo lorilede Nigeria eyin ni ilahi lakal hamdulillahi anta alu eyin afa gba afa ni mo pe wo olohun lakal hamdu ba won me lepo ni coconut ti pe wa yi number 1 baraka ajagbe gbogbo yin be number 2 kankan
be ti se pe wa loni ke wa ba wa dupe ni be la fa na wo o ni mo dupe ilahi o ni mo pe wa olohun mi lakal hamdu gbogbo se gbogbo mo dupe ti eni allabi anta alu ko se ni o ni o se mo yin o mo dupe iwo olohun lo ni nkan re ala ni abi ma kuntu qatla ala ala ni ami lori dera ti olohun se fun wa eyin elepo olohun se dera fun yin olohun se dera ye fun yin idera on le dupe loni afa ni ma kuntu qatla ahalan won o to sin ti olohun o ba se yi o sa wu olohun ko da mi lole ni ta lo to sin ti olohun se fun gbogbo wa ko si ele mi benu wa eyan mi lepo igan ti o ki wakati mararun amo le faye en na gogo wo oro e tan fun olope eyin atope awaju ko sin lohun ta lo wa to sin tolohun se abolohun kan sanu wa ki lo tun wa wiri is a study to takfira afani is a study to taksira bim ban lekun lore moramoto kini moramoto keji moramoto keta mokole kini mokole keji mo bima kini mo bi keji won bima mi omo mi ndo bi mefa won si yan won yanju bi n ba nlekun be tasidini tafadula abasi isa tadi tu takisira tin ba nlekun leni ti o wa mo pe du lori gbogbo ti mo ka le tasidini tafadula tasidini tafadula isa tadi tu takufira bo ti rinu tasidini tafadula ka anni abi takufiri astajibu al fadila awon na won ka pa ara won ilahi lakal hamdulladhi anta alu ala ni'ami ma kuntu qatla ala semiu number 1 ipete pe wa ohun ni ka wa dupe Samuel last born ma binu Safiu ni me begin daddy or mother da to ko kawe Samuel Safiu lo pe n Samuel ohun le si jiyan o ngba nga kawe is a study to is a study to ta ko fira tasidini tafadula tasidini tafadula ma je fa won fa tasidini tafadula ka anni abi takhfiri astajibul fadila afa wa gba baba wa imamu afa ni me ban lekun len ti o mo pedu ibolohun tasidini tafadula o ituma lemi kun lola ola mi o ituma buyari in si dupe awon eto se seyin allah awa lo da bi pe ka anni abi takhfiri astajibul fadila ka anni abi takhfiri astajibul fadila ka anni abi takhfiri astajibul fadila olowa da bi pa imopedu fun olohun gan lo fun wa ndami lola e wa fa e wa won tan mo olohun ba soro eyan mi elepo o mo wa ki yin pupo oga elepo o mo ki yin pupo mo bi ibola nlo gbogbo e to dada bayi lati agege ta wa fi deyin gbogbo elepo ta ri ko da to bi toro nigeria to yanju de asa nbo ni ya awole epo asi jade so oro nigeria yo yanju kuko ninu orilede tolohun oba da ti o kokko wa li janna orilede country nigeria nla kokko saudi o wa sele keji abi nbi e da gogo eru de e wo gogo wo wa ese ti le epo awon bi ta tin pa epo kilo de ti file wa kun be bi egberun mejo apo ta ni lori ino me dun po yin le ko le na ba yin se wa si lo ni awon oga yin na mo gbo
ese to se apo ta ni gbogbo wo yin lo ri e ja bira wa lere omo Nigeria awa la le po odo wa ni won tin pon ba awa nara wa e ba tin ji akalu ilu to ni etoju Nigeria wa yi ohun la koko epo wa da kuko en ba mu epo ti won yo jade tan won yo girisi won tun gban won yo oil won yo girisi Allah gbogbo ti won yo yi na ere re awa na la ni e ri gbogbo ona wa bo ti da ni ta fi de yin latagege koda ko si jagi jagi owo epo ohun ni won tun gbogbo e se e woro Nigeria Nigeria da kuko a lo ku to nbe won lo se wa si won wa nda ogo moto duro asawon ara ilu won ti mo fin won da wa duro la wo ba duro won wa se po orikeji lohun won da pada pe ka pada si bi da duro ta duro awa de be owa yoju owa bayi wa ni okay Nigeria ani be ni oni e ma lo mo le mo to bi eyin were lewo oluwa wa e ma lo ile lakal hamdulillahi anta allu won se na inama tamada won duro boya ba da won nilu nilu oyibo nle won ni amo ni paragon yo si wo yin awo won ani na kini yo si koja baba yi ti ra won tan wi ini da ko won 20 naira n koja lonu ilahi Olorun o lakal hamdulillahi anta alu nbo la nlo o lere Nigeria yi ko se ni to ye rara ilahi lakal hamdulillahi anta alu afa wa gba be ba so leyin afa eyin te nruku te nveri kanle te tun se rafun miniu te tun fa tesuba te nse ataya te ngbawe te nikan ran yin se Nigeria oba ti pare la ilaha illallah ah loga oga kan oso da ninu awon oga ta ni Bukhari ti membe je kan ninu awon oga ta ni idi agbon Olorun ba nke ohun na je kan ninu awon oga ta ni Yakub Gawanu ohun na je kan ninu awon oga ta ni Murtala Olorun ba nke ohun na je kan ninu awon oga ta wa ni to je the best oga ya rabua Olorun won jo wo aljanna amen awon ta ka le won yin oga tan leri awon wo our president wa wo lati ni were ri komo ye yin ilahi lakal hamdulillahi anta alu Olorun a mo dupe fun o ala ni ami ma kuntu qatun la ala walillahi ma fis sama wa ti wa ma fil aridi li yajisi alladina asahu bima amilu wa yajisi alladina ahsanu bil husna a'udhu billahi minash shaitanir rajim botirinu bismillahir rahmanir rahim fa'arid amman tawalla adhikina wa lam yurid illa al hayata dunya wa lam yurid illa al hayata dunya Quranu le ngbon o dalika mabulagum min al ilmi Olorun ni bo ti manu inna rabbaka huwa a'lamu biman dalla an sabili Olorun oba nikan lo meni tin be loju ona to won Olorun oba Olorun lo meni tin sin ohun ninu aye ni wa huwa a'lamu biman tada eni o si mona tin be loju ona Olorun loye be tin wa wa fa yin ni sin plate number moto meje yi ni plate number tin be nwaju moto afa mi oto plate number teyin oto ke se pogba number to yato sira won fa bi ban be laarin wa bayi afa baba wole tan odi baba lawo e plate number meji farida amma tawalla adhikrina Olorun ni wa nabi Muhammad sallallahu alaihi wasallam ah sin lorin e da ko e ba sin lorin je sallallahu alaihi wasallam ori fa'arid seriku
amman tawalla avikina. Ẹnu ọba rí kọ́yẹ̀ yìí padà ń bí ó ń bí ìrántí àwọ̀ ọlọ́run tí ọmọ rántí ọlọ́run ẹ ráwọn ọmọ eléko ni number one number two nǹkan kan yìí ẹ wá rántí kéwàá àti lẹ́fẹ̀ẹ́sẹ̀ àṣẹ èèyàn gbọ́dọ̀ ṣẹ́rí kò lọ́dọ̀ tiyín tọ́yẹ̀ yìí rántí ọlọ́run ẹ ń bẹ ń pò kẹ pé tọ́ bá wù yín lónìí kí àyín ó blú kójú yín kọ́mọ pọ́n kéri yín kọ́mọ ho kẹ́yìn gan kẹ́ mọ́ gbádùn ara yín mọ́ ẹ wà ń pò rẹ̀ lónìí àmẹ́ ṣe bẹ́ẹ̀. Fẹ́ràrídá àmà tàwálà àbíkínà. Ẹjọ́ bá gúnrí kúrò lójú ọ̀nà tàwọ ọlọ́run tí ọ̀ka tàwọ ọlọ́run kún. Wàlá mi sẹ́rí kúrò lọ́dọ̀ ẹ̀ mọ́ bá ṣe. Àṣẹ ń bá ẹni tí èlò wá àṣẹ tí ń bá bá ṣe tí ń bá yàn lórí àṣẹ mọ́ ráìtì. Kọ̀ọ̀nà tí ọlọ́run nu á wà sẹ́rí kúrò lọ́dọ̀ ẹ̀. Àwọn tí mo ní ọ sẹ́rí kúrò lọ́dọ̀ wọn yìí kọ́dà wàlá mi rí bí ilà àyàtà dúníà kò fẹ́ kankan láyé àfi ayé yìí ayé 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 ayé. Àwọn tó wáyé lánàá àwọn àdà wọ́n ti lọ ayé ni ń jáyé ẹ wo èèyàn tó ti kú kokonọ́ọ̀tì ní kokonọ́ọ̀tì ń jẹ́ bẹ́yìn náà bá tún kú kokonọ́ọ̀tì ní ọmọ jẹ́. Fẹ́ràrídá àmà tàwálà fìkìrìnà wàlá mu yùrí dé ilà àyà tà dúníà lẹ́ẹ̀lì kà má bulagun mi nà láìlè mi iná rọ bákà ọlọ́run bá rí wíwẹ́ àlámọ́ bí máa ń dọ́là àṣẹ̀bílì. Ẹ dákun ẹ̀yin tẹ́ mọ̀nà ẹ súnmọ́ àwọn afákẹ́lẹ́ mọ̀nà ẹ jẹ́ wọ́n júwe ọlọ́run fún yín gbogbo ń tẹ́ ń dìmọ́ra kí ìfúnpá ìfúnwọ́ ìfúnrún kọ̀ọ̀rọ̀jọ́ kù tírélà tó wọ gbólọ́ tó wá sọ́nà ń bọ̀ lọ́ni kílẹ̀ bá rẹ̀ ọ̀rá ìṣàjáde ọ̀padà kú náà ni àwọn gbogbo apá rẹ̀ ń gbà wọ́n ó sìn ìfúnpá ńbẹ́ńbẹ́ ìfúnpá yóò ṣe wá yára tírélà kúrò lójú ibi tí ń lọ àṣẹ kò sí kankan lẹ́yìn ọlọ́run ó tún múrùkẹ̀ rẹ̀ ó fowó ẹyọ yíká ó tún so mọ́ wájú ìrẹkúrẹ́rẹ́ yóò ṣe sọ fún ọ pé bó ti ń lọ yìí ó ń lọ fojú gúgi ni àṣẹ ọlọ́run nìkan ni kò sí kankan mọ́ ọlọ́run nìkan ni ẹ̀yin abiyamọ. Wàlíléyì tọ́lọ́run ni máa fi sàmà wá tì wá máa fi láàrún kí lé ẹjì sí àlàbí náà sáà bí máa mi lù wá ẹjì sí àlàbí náà àṣànù bí lẹ́yìn sí náà. Ọlọ́run ní lílẹ̀ tòun ọlọ́run ní máa fi sàmà wá tì wà máa fi ńlá àárín ìdí ètè ń bẹnu lọ sọmọ ètè ń bẹnu lẹ́lẹ̀ tó wọn ọlọ́run ni kò sí kàtọ́ kájọ́ òun ọlọ́run ìmọ̀ àwà ń bẹ̀rẹ̀ òun ọlọ́run ni bí a bá tún ní sí ń bẹ̀ mọ́ òun ọlọ́run náà ni bí sọmọ náà bá ní jẹ́ sọmọ mọ́ èmi ọlọ́run ní tún sọ ilẹ̀ ẹlẹ́ mọ́ jẹ́ ẹlẹ́ mọ́ èmi náà ní tún sọ èèyàn mọ́ jẹ́ èèyàn mọ́ èmi náà ní tún sọ bàbá tún yá ẹ tún de ẹjọ yá èmi ọlọ́run náà ní tún jí yín de. Wàlílẹ̀ máa fi sàmà wá tì wá máa fi láàrún mi. Ẹ wá rí bẹ́ẹ̀ léyàjì sí àlàdínà àṣàn òun bí máa àmìlù. Léyàjì sí àlàdínà àṣàn òun bí máa àmìlù. Ẹ̀yin tá a fi síbi pé àbẹ́sítọ̀ ọwọ́ yín ni kọ́ máa dé sí ọwọ́ yín ni ó ti jáde sọ́wọ́ aráàlú ha ẹ kù sẹ́ bẹ́ẹ̀ bá fi ṣeré ẹgbẹ̀sán rẹ̀ bẹ́ẹ̀ bá fi ní ayé ẹgbẹ̀sán bí lìlẹ́yìn. Lìlẹ́yìn máa fi sàmà wá tì wá máa fi láàrún dì. Ó ti rí nù. Léyàjì sí àlàbí náà àṣà òbí máa mi lò. Wọ́yẹ̀jì sí àlàbí náà àhàsánú bílẹ̀ húsínà. Wọ́yẹ̀jì sí àlàbí náà àhàsánú bílẹ̀ húsínà. Ẹ̀yin tá a fi síbi pákó ẹ̀rí àgán ó. Pákó kanu. Ìrókò pákó kanu. Mazonika pákó kanu. Sọmídọ̀ ọlọ́rọ̀ pákó kanu. Màágẹ́lò pákó kanu. Ẹ̀yin tá a fi bẹ̀ ẹ̀rí gi àyín pákó ni ọlọ́run dáhùn lọ́la bọ́bá pẹ́jù ìṣó ni wọnú ẹ̀ mọ́. Àwọn káfíńtà náà wà ní ọ̀gbádùn àwọn náà wà ń mú sọ wọ́n èyí ọ̀sẹ̀.
won wa gba omo yo si wole bi gbogbo e ti wa lo to yi owo awon kan la fi si ni o ti ma jade so wa aralu en ta ni pa ko ma to wo yi jade so wa araye be ba bi serere egbe san re be ba ti bi ni aralu la egbe san bi walile emi olorun mo ni ma fi samawati wa ma fi al-ardi gbogbo e ka pa mi lo wa li eji si aladina asa o bi ma amilo eyin afa wa gba won kin le emi olorun kin le ba sakaluku lesan se wa eji si aladina ahsanu bil husna eno bayi se dada kin le san lesan dada to se Allah en te mo fun e ma bo laye nu e si ma tambe baba ya e tun ma be beni ẹni tí ó jẹ wọn ọmọ ẹni tí ò ní jẹ wọn ọmọ ẹni tí ó gbádùn ayé ẹni tí ò ní gbádùn ayé ẹni tí ó rà ayé wá ẹni tí ó yọ ayé wá ẹni wọn máa pé wò láburú ẹni wọn máa pé wò ní rere ẹni tí ó fẹ kún lọ ayé ẹni tí ó fi ẹrin lọ ayé mo da yín bẹ mo wá fi yín bọnú ara yín inú ẹbí kan alẹ́rẹ́ nìkan tí ó mọ tọ́jú gbogbo wọn inú ẹbí kan alẹ́rẹ́ nìkan tí ó bá wọn ló kọjẹ́ ọlọ́lẹ́mi ni ń tó bẹ́ afáyàyà bàbá wa rí bẹ́ẹ̀. Ya khaliki eh mo pe wo Olorun aseda mi ya raziki mo pe wo Olorun to da mi mo si pe wo Olorun to nse ntin je ntin mo khaliku samawati wal ardi oba to se pe on lo da sama lo si da ile ile eyin elepo ile ile te po sun nu e ile ile ti se le run jade nu e ile ile ti n hu orisirisi nkan wọnyi ọlọrun dídá rẹ ọsẹ yìí mi ọlọrun mo sì tún dá wọn lẹ kan n títí nàìjíríà hù ẹyin ọgbọdọ hurú ẹ mo sì dá wọn lẹ kan ìwọ máa jẹlẹ asálẹ bí wọn gbin nkan sí ọkọ gbọdọ hù ilẹ kan yìí náà ni gbogbo ẹba ẹ wá wọ mi ẹ wo mi òkun ìwọ máa níyọ ẹ wo mi ọsà òhun ò níyọ omi ọ̀sàrẹ́ ìdọ̀tí ni ẹ wá wo omi òkun iyọ̀ ni bẹ́bá tún wá rìn ẹ tún máa rí red sea odò pupa omi kan yìí náà sì ni láàfin bẹ́ẹ̀ lọ́hùn pé bí wọ́n ti ń lé òkun yìí ọlọ́run kọ́ sàánú wa ni ilé tí wọ́n ń lè yí ọ̀pọ̀ ọlọ́run kọ́ sàánú èèyàn ni. Amina. Olúwa adágún mọ́ sílẹ̀ kù òkúnlẹ̀. Ya Khaliki ya Raziki. Ní a báyìí pẹ̀yàn nírú èkó ìyàwó tá n bẹ nlẹ̀ nsàlẹ̀ lọ́hùn pé nbọ́lẹ́wà ó ti ya kéèyàn èyí tó bá lẹ́ nínú àwọn ọmọ ẹ̀ka lọ èyí tí ò lè ní ká gbé olú ẹ̀ mọ̀ nsọ́lọ́nà ṣáàkì nǹkan kan mọ̀ nsókó tó dọ̀hún ni àwòtúnṣayé díẹ̀ mo pè wọ́n lóhùn. Àwa tó dá mi tó dá wọ náà. Khaliku samawati wal ardi. Ilẹ̀ àti sánmà ọlọ́run kan yìí náà lọ dá ẹ sì wo ó sì ṣe ó nípa àwọn ẹ̀dá kan wọ́n sì ń bẹnu ẹ̀ wọ́n tún yàtọ̀ sẹ́yìn. Bẹ́ẹ̀ bá tún rìn lọ wọ́n ń pè bìkan bẹ́ẹ̀ bá tún lọ space àbí kí wọ́n ń pè àwọn ẹ̀dá ọlọ́run kan tún bẹ́ẹ̀ àmọ́ tún yàtọ̀ sẹ́yìn àmẹ́dá ọlọ́run ni wọ́n. Ǹjẹ́ mọ̀ wọ́n bẹ́ẹ̀ ni báyìí tún mara wa yìí ń bẹnu àwọn ẹ̀dá dúdú yìí náà ẹni ó ní ìwòlérí ń bẹ ẹni ọlọ́run ò fi ojú tiẹ̀ síwájú báyìí ẹyọ kan náà lóní ó sì wàá fi sípàkọ́ ẹ̀ ń bẹnu àwọn ẹ̀dá bẹ́ẹ̀ bá nílò ọ̀nà ilẹ̀ haúsá nínú ara wa náà nu ẹwọ sẹ́yìn sí ọlọ́run tó. anta lẹbi sakarita le ji ba ala. ìwọ ọlọ́run ìwọ lọ rọ òkè ọ̀rọ̀ ọ̀sẹ̀ rọ wọ́lá àdìdà lè dá òòjà. ìwọ ọlọ́run lọ rọ òkè ó sì rọ irin ọlọ́run rọ fún dáúdà. wọ́n sákàrí tàrí àwọn lè jìnnà lè súnlẹ̀ ìmáàlá. ọlọ́run tó wá mú èèyàn àlìjánu atẹ́gùn ọlọ́run tó kó sọ́wọ́ sùlẹ̀mánà ọlọ́run tó tẹ̀ wọ́n lọ fún un.
وسخرتها ثقلين لمحمد عليه السلام. ẹ ma jà mọ kirisiyɛni yóò kó wa ní nkan lọ ẹyin ẹni sọlọ lọwọ ẹhó yàn kan fún mi. sallallahu alayhi wa sallam. wasakarita sakola ẹni muhammad. sallallahu alayhi wa sallam. salamu. ọlọrun tó wá rọ ẹrù méjì tó wúwo ọlọrun rọ fún anabi kílẹ̀ rọ mu èèyàn atalijanu ọlọrun rọ fún anabi muhammad. Surina fa innaka khairun nasirina. Ìwọ Ọlọ́run o, ràn wá lọ́wọ́ àwọn ọmọ elépo àdúrà tán ni a ṣe fáwọn olórin ni. Ìwọ Ọlọ́run ràn án lọ́wọ́, ìwọ ló fi lóore jùlọ ní ti ràn yẹn lọ́wọ́. Ọlọ́. Waftahalana fa innaka khairun fatihina. Ìwọ Ọlọ́run gbogbo wa ta wáyìn lónìí ní kòkó nọ́ọ̀tì àtàwọn àfáwà àgbà tí ń bẹ̀rẹ̀ yìí wọ̀nyí. Ọlọ́run sílẹ̀kùn oore rẹ fún wa. Ìwọ lọba tí gbogbo orí ọwọ́ rẹ lọ́wọ́ ìwọ ló ti si fún yàn. Wọ̀gìfìrí lànà. Ọlọ́run fèrí ẹsẹ̀ wa jìn wá gbogbo ẹ̀yàn mẹ́lẹ́kọ ẹ̀ máa sáá ní. Ọlọ́run kò fèrí ẹsẹ̀ wa jìn wá. Wọ́rọ̀ àmúna. Bí wọ́n bá ń pọ́ lọ́run fèrí ẹsẹ̀ jìyàn kẹ́ ẹ máa sáá mi ni ẹ̀yin lẹ̀ ń bẹ lójú àgbà mi ayé nìsín. Pólò nìkan kọ ní tọ́bárọ̀ obìnrin tẹ bá sì rún inú wa máa dùn wọn ti mọ pé owó epo ni. wọ́gì firi lànà wàrà àmúna. wọ́n kò fi. ìyá ti ń sẹ́wọ́ inú iṣẹ́ náà dún ọmọ tí wọ́n ń gbé irun ẹ ti bá nǹkan jìnnà gbogbo ẹ̀dọ̀ ọ̀hún. wọ́gì firi lànà wàrà àmúna. olúwa fèrìjì wa ṣìṣàánú wa ẹ̀yàn mi lépo ní kokonọ́ọ̀tì bọ́lọ̀wọ̀ ọba sànù wa ń jọ kí a ma a lè rí ọ̀nà lọ àwọn tó lè rọ̀nà lọ ni wọ́n jòkó yìí àwọn afa àbí kọ́ lọ́wọ́ ọmọ wo tiwa kó fẹ́rí jìn wá afa ń bọ̀rọ̀ ọbọ̀. wádìínà. wọ́n na jìnnà mina lọ́kọ̀ mi zọ́ọ̀lì mi nà. olúwa fọ̀nàmà wa kò sí la wa ó kó wa la kó lọ́wọ́ ọmọ alábòsí. Wọ́n kú lu ṣe yín lílá ayé. Àmì elépo ní kí n sọ pé wọ́n ní táìtù tọ́pìkì wá sí àwọn ni pé gbogbo nǹkan tọ́lọ́hún ni. Kú lu ṣe yín lílá ayé. Nọmba wá ní gbogbo nọ́ọ̀tì àmì elépo. Gbogbo nǹkan yáyá tọ́lọ́hún ni. Àlùkù wá tù lílá ayé. Agbára tẹnìkankan kọ́ ọlọ́hún ni. Àwọn tá à ń pè lálágbára nù wa kò sí tá a fi ń pè wọn lágbára ìbọn tí wọn ní ni àwọn yín tí wọn ní ìbọn lọwọ wọn kò sí tá a fi ń jẹ alágbára tá a fi ń túká fún wọn ìbọn ni bí ọba síbẹ̀ lómi òdo ni wọn yọ bọ ẹwù kalẹ̀ pé kò ní dáa fún ẹ kí ló dé àmọ́ ò lè sáré. àti your mass guest ready kọ́ ni ìbọn nígbà wọn bá ti kọ́kọ́ yọ sí ọba yìí ẹ̀rì èyí wàá sọ òun lẹ̀ ọmọ ìyá mi mo mọ pé wọ ni mo kàn ní ṣe bẹẹ náà ni báwo ni ọgbọn bí o ti ṣe bọ pọlọ mọ jì oyin ni lókù tí ọmọ sá bí ọba ti sí ìbọn kọ sáragbára àfọlọ́run àmọ́ ìbọn là á fi ń pa àwọn ọmọ yín tí ń para wọn lágbára. kúlù ṣe yín lílá ayé. ẹ̀yin kòkò náà tì gbogbo nǹkan tọ́lọ́run ọba ni. àlùkù wá tù lílá ayé. ẹ̀yin kòkò náà tì agbára tọ́lọ́run ọba ni. Ali Izu lilayi. Ẹ̀yin ọmọ ìyá wa ní kòkó náà tì ẹ̀yin ọmọ elépo ẹ̀rí gíga tọ́lọ́run ọba ni. Ali Muliku lilayi. Kàṣe Muliku lórí nǹkan kí nǹkan wà ní kápá wa ọlọ́run ti ẹ ni. Ali Fadilu lilayi. Gbogbo ti ń jọlá ọlọ́run ti ẹ ni. Ali Amunu lilayi. Ìfọ̀kànbalẹ̀ tọ́lọ́run ọba ni ẹ rí pé bíbá sẹ́nu ìfọ̀kànbalẹ̀ díẹ̀ tọ́lọ́run jù sí Nàìjíríà wọ́n yẹ ká ti túká Nàìjíríà àwàrà tuntun wọ̀ mọ́ àfàǹkárá lẹ́yìn àǹkárá BK bọ́síkọ̀rọ̀ ọlọ́pẹ̀ BK bọ́síkọ̀rọ̀ kọ yẹ wò ẹ bá wọn ọ̀gá ayé gba wọn ọ̀gá ńlá mi bẹ́ẹ̀ tábà páàkì ọkọ̀ báyìí wọ́n ti níbi tán ti ń wọ̀ wò òun náà wà wọ̀ báyìí yóò fi táyì sí
pe ba nbinu esi e le mo pa loku ti won lu ko wa lati ku tonu ni na lo na tun wo omo Nigeria azi wa ara to tun mo avaloku bara ji amato ara tun tun mo avaloku baro ko ara tun tun mo avaloku bara plug ara tun tun mo avaloku kilo de omo Nigeria ala amunu aloku owa je pa loku lolohun ko mo wa obe mi ra bura o sa ni o fe tu ogbon aloku ni won wa aloku won lo Nigeria olohun mo sanu wa Nigeria won wa ni aloku ni o daju tuntun lo be baba re lu mi gbogbo aso pempempempe ti won wo yin te won afa won lo mu loju titi ni won tun la go si pelu oma mi wo bata oni ko to gbo ni o to nkan bi 10 years o tele bo bata fun 10 years e o yen tin toro osi o tori hili en nipon e wo ya la Nigeria olohun gbogbo nkan ti eni ala amunu lillahi ifokan bale olohun iwo lo ni mo sa da si lu Nigeria wa albaqau lillahi ẹyin kokoro ti si seku tọlọrun ni gbogbo wa ilatan ọlọrun nikan ni o seku la ilaha illa allah muhammadur rasulullah ẹyin ni la ilaha illa allah e ba mo ọlọrun pe be la ilaha illa allah e tun pe kin gbo be la ilaha illa allah e wa pe le keta bi kọlọrun obo da wa lohun la ilaha illa allah ko soba kan fọlọrun as-samawati sab'u sama mejeje wal arduna ati lele amruhuma lillahi rabbil alamin sama ati le ase won ofin won odo olohun ni wa ma khalaqina as-samaa wal arda emi olohun mo da sama mo si da ile wa ma bainahuma la ati tin be laarin e la aibina mo da fere rara ya akhi mo pe wa ma ya mi to wa wa si ni coconut loni tafakkar fi amusika dakun ma ronu nipa na re e dakun e farabale iwo ma ya mi ronu nipa na to lo lo tafakkar fi amusika ronu nipa na to lele bama tafakkar fi amusika ronu nipo nje ta na to le je mo tafakkar fi amusika ronu dada lori si atojoko ni nipa na to lo lo wa tafakkar fi hadha li yawmi wa ronu nipa oni to lo lo yi na njo pari e maza aminita lillahi fiha ana atoni eyan melebo ana atoni kilo fi se folohun ikun tazamani bo ba jolowo fali yun fiki me malika mana wo folohun nowo toni ikun tazaja bo ba je ni olohun oba bun ni yi fa ahasin bi jaika ma se dada pelu yi ta bun o wa alam bi anaka wa lo mo pe wo iwo gan to wo mi ni wa mulikuka atola to ni wa izuka ati giga to ga wa ku watuka atagbara to ni lillahi rabbil alamin gbogbo yóò ta lè ní náà ọlọ́run ló ní ọ̀dọ̀ ẹni tí wá allah atẹ́gùn là ń gbà ní jẹ́ agbádùn bá ti jókòó ibi ọba sátẹ́gùn à ní gbádùn bọ́lọ̀ ń bá dá atẹ́gùn tó rà ní ìṣẹ́jú mẹ́wàá yóò sì parẹ́ a sì rí a sì gbọ́dọ̀ mọ́rì ẹni kò sì lè pòun mọ́bi sátẹ́gùn ti ń wá inú ẹ̀dá ọlọ́run kan nù gbogbo nǹkan ọ̀dọ̀ ọlọ́run ní tí wá ẹ̀yẹ obìnrin ọkùnrin àtobìnrin ẹ ò gbà tá à ń jẹ yín ta là ń sọrun ọmọ obìnrin ń jẹ ọkùnrin ń jẹ àwa ní gbọ́n tá à ń wí mọ́ láàrin ni ọkùnrin ó ṣèdè tóbìnrin ò ní gbọ́
obin ti e tun roju die obin pe ya se ah lati kan kile are ngba ti e ti pe mu nkan ogan ba kan yo ma gbe tomi e wo arin ni e wo olorun laarin ni ibori tin wa odo olorun ni mo ka fe yin saru ma je ni lillahi rabbil alamin odo olorun ni gbogbo e tin wa Yabuna Adama. Boko wo ma nabe Adama. Alimalu mali. Owo to ngbe kini owo mi ni. Alimalu mali. Wal jannatu jannati. Al jannata en sare pe fe wonu eni ebi mi Olorun mu ni. Wa antum abidi. Eru mi leyin gbogbo en tin ba nbere kale fun mi nu aye eru mi ni. Ya ibadi ishtaru jannati bimali. Mo wa pe wo eru mi tin mo ni olowo lowo o si ya sare ko ra al janna pelu owo mi tin be lowo re. Fa inna indi lil muti'in al jinana. Tori pa al janna nbe lodo mi ba won to ba tele temi Olorun. Wa ma luka min mali. Owo re nu owo mi ni. Illa ma akalita. O wa ni kankan. Ba tin pe olowun na. Owo won ese ti e illa ma akalita. Afin to ba je. Fa afunaita. E to ba je ohun ti tan. A la bi sita fa abuleita. E to tun jowo ti e ohun le yi to ba fi ra so to wo. Bo ba ti wo so fa abuleita a so won ti gbo. Ta soda kita fa amudeta. Abi ito ba fi se sara, bo ba ti fi se sara tan iun ti lo. Wa ma si wa dalika. Ori gbogbo to ba tun ku leyin leyin. Fa isabu alayka. O siro re waju Olorun. Wa ihsanu li gairika. Be ni awon dada to bi se awon elomi lo se fun abawo lo siro waju Olorun. Fa innama anta ala thalasati akisami. Bo ti joko bo ti duro ni oko na ti to wo Bukhari Musa to n gboro Olorun ni o n be lori ipin meta wo ma nabi Adama. Fa wahidun li. Eyo kan nu meta na emi Olorun ni. Wa wahidun laka. Eyo kan tin je legeji ti eni. Wa wahidun baini wa bainaka. Eleketa re n be laarin mi ati wo. Fa amma allazi li. O re yi tin je temi. Faruka. Emi to n gbe ka. Emi to fi n soro. Emi to fi n sun to fi n ji. Emi to fi n guke to fi n so kale. Emi Olorun mo ni. Wa amma allazi laka. Elekeji tin je tie. Fa amaluka. Ohun ni se to ba se. Bo ba se rere iwo lo ni. Bo ba saburu iwo lo ni. Bo ba pa yan lekun iwo lo ni. Bo ba ra yan lokun iwo lo ni. Bo ba ra yan lowo iwo lo ni. Bo ba daju eyan iwo lo ni. Bo ba sise bi kan iwo lo ni ti eni. Wa amalazi baini wa bainaka. Eleketa tin wa nbe laarin emi re to ti pa ajo ni ni. Fa min ka du'ahu. Iwo ma nabi Adama iwo lo ni ko sadua ko be mi. Wa alayya al-ijabatu. Ama ken gbadu edun mi Olorun lo wa. Allah. Alaykum bi taqwallahi. Odo wo yin pelu ke beru Olorun eyan mi lepo. Alaykum bi taqwallahi. Awa fa odo wo wa pelu ka beru Olorun awo ni keu. Aleikum bi taqwallahi. Gbogbo eyin tanker drivers odowo yi eberu Olorun eri ba tin tun ra ba ngbaro yi ba ngbaro ohun lepo ilepo ta roju lowo ko momo lepo e tun daru de be lai kilo de idaji dizu idaji petirolu. Aleikum bi taqwallahi. Ibẹ̀rù Ọlọ́run lọ́wọ́ wa o. Fa inna taqwa Allahi. Torí pé bẹ̀rù Ọlọ́run tẹ́ ń gbọ́ táwọn afa ń wí ni. Najatu ko fi duniya wal akhirah. Najatu ko. Ibẹ̀rù Ọlọ́run ọba ni takure. Najatu ko. Òun ni lílà yín. Níbi kí ni rí. Fi duniya wal akhirah. Ìbẹ̀rù Ọlọ́run ọ̀ságbà kakéwú. Bẹ́yẹn bá ké gbogbo ayé ní kéwú bọ́ ọ bá bẹ̀rù Ọlọ́run ìwọ àti ṣètánì lọmọ ìyá láyé. Adamu Allahu hayatakum.
eri Buhari to wa nbe president wa Olorunjo da fun oloko mi amen mo ti edupe lodo Olorun to Olorun lo se pe Buhari yi wole bi o ba wole elomi fe bu mi tetele kosi ma bi o ti face mi o le wa du waju mi bayi o le wa mu paper lo ah Buhari o lo si iru re ni o wa wole se ri emi lo be buba Olorun wa ba mi se o wo aniyan gbogbo awa ta nje Buhari Buhari wole awa ni gbogbo file se wa po rekete bayi ni le po yi file po general manager kini odo e file kan Mr. kini kan ndu meke file kan Mr. kini kan oso bandu file kan Mr. kini kan egere mbandu file kan kilo de mo lo wo epo won le si Buhari ni mo de emi gan ni siamanu mo kan su gbogbo siamanu Allah file kan si ni gbogbo yan ma sanwo si account kan na ni an ba sanwo si eyin kan yo awon kan pe bi olomo jarija awon tanker drivers amen won da won ti duro yi to ba se tan to ba be dan kan ru nisin won la awon da sele ase agba kanu ko se ko awon la ma kibo si olorun wa yo awon tanker drivers ko nbi kibo si aye nisin o wa je pe latoke gan ni nkan ti wo wa bi won ba tojo awon tanker drivers adnawo ni omo Nigeria osova be ba le won ju ni ke ma park sibe won mo kirode tem bi anjawe fun won awon won si planning ah si se mo mi ba la mo si se mo ba won da sele fosu kan Nigeria o si mi tori ko se ponu amodo wo e fa ri yan re si bi be ro Olorun ti jenu ahin number 1 warin wo bo ti pa hun da kini ni o le mo se lara won Olorun sa mo je omu ama kini to ale ni ko da nsin kirun dada e ba ti le yan mo pe kirun mo de bi adua adua koko ti mo koko fe se ni pe mhm bo ti mu wa lo le kan ta n lo mo sala si na se to ale gbogbo awon to pa de won ta se to ale so ma fura dada ma fura ma fura mi ba lo tan ko tun wa joko ko fo mo ba pe ma fura wa ba tun wa wole tun wa wo pe Alhaji Buhari ni ki ma fura ma fura o gbogbo ti jo mo se ko si toda gbogbo ti jo ma se ti ma tele yan e gbogbo awon ga ma to nkan kan won ni awon na won pa won a ti le tuale awon na won se npa won won se meeting ni e to lohun na to won fun mi ni nkan mu meeting pe je mu ni mo po loju e je mo jade leti won ko ma to gba ni won ni rara won fun ni nkan je ni bo ba mu mi ku serviu ma mu mo eyan oda o baba gbe bata mo sala si to re se kan mo ah esa tuale ase omo lo te bi se le mo bu omo wo ko se yan mo ma fura njo te yan ba tin be ti o ba ti ma fura ti e si baje ko da to ba sa so si ru ya yin ah ngba to wa wole o wa lo ba bi omo ya mi to joko to fold owo yi ma wo mo buyan omo da mo buru kuko ba ti wa yi na lada ti won ba ni e mu obe tolorun ba ni oda in se ko ni dun yin e ma lanu kaluku ko won si ko ma dun wa lo to o ba oru ninu elomi kiloko be akaba onde aluwo tude kankan to pa won si be o si ba lo ni oga mi bi o ba si yin ko sa wa iro si ni won ni baba ba lo bi kan ta ba tin pe to won so ide dada emi yin ogun a ma da pada fun won ni pe eh gbogbo tin benu pool bag owo yin ba se ni dere ni a ma tin nu ni dere ko se yan mo nu aye in lo duro wa mo duro wa mo ti yin nisin so ma nu kaluku omo mi ni gangan ma wa fura wa se kan ti mo se fun onu eyan ma se wa si tin ati gbogbo loga loga tin benin wa si yin eni pe e ma wu eyin wo ke se eyin eleyi o eyin bayi ko e ma wu eyin wo
torí ọjọ́ ìdájọ́. Ẹlòmí ó lu ayé bí ò ti da kì í mọ nísìn. Ẹlòmí ó tọrọ jẹgbẹ̀yìn ń bẹnu yín àyín kì í mọ nísìn. Yọ tọrọ jẹgbẹ̀yìn ń sì ń fún yàn jẹ lónìí. Ẹlòmí rẹ́rìn lọ́wọ́ báyìí yóò sì sunkún gbẹ̀yìn. Kò sí Ọlọ́run sehun. Ìbá ti bẹ̀rẹ̀ ẹkún láti ìsìn pé ń gbọ́ Ọlọ́run gbàmọ̀ tẹ̀síwá káyà rẹ pé ń kúkú sunkún ń kó sunkún kún náà ní jẹ́ kúkú wá bẹ̀rẹ̀ ẹkún láti ìsìn Ọlọ́run wá sehun kò fi hàn nìkan. Ẹni ọkọ̀ pa Ọlọ́run ò fi hàn. Ìbá lòun ò ní wọ mọ́tò mọ́. Ẹni tó ti gbọ́rọ̀ ọlọ́rọ̀ ni ó pa Ọlọ́run sehun kò fi hàn. Kọ́lá kò ní dá sí ọ̀rọ̀ mọ́ láyé bí ó ti ṣe kalẹ̀ ni. Aláàjì ẹ sọ̀rọ̀ ni toró ti mọ̀ pọ́rọ̀ ni ó pa òun. Àmẹ́mi Ọlọ́run ìjẹ́ ó mọ̀ ọ̀rọ̀ ni ó sì pa. Èmi ti sọ fọ́lọ́run àásọ̀ǹta bá fẹ́ fọ́lọ́run ni Ọlọ́run èyí tí ń bá lọ tàásà gbá kò mọ̀jẹ̀ ń lọ mọ̀jẹ̀ ń ráyè. Ọlọ́run sì mọ̀ ṣe bẹ́ẹ̀ bá ti mú mi dé. Ẹ dákan afẹ́ bẹ́ẹ̀ wà sí ní ojú ẹlẹ́gba àráyè à ń lọ kútọ́nu. Àgbákò ọ̀sẹ̀lẹ̀ ń bẹ̀nu. Àwọn òsì nílọ. A padà máa wá gbọ́ pé Ọlọ́run lẹ́nu ẹ̀ máa wá bẹ́ẹ̀ wọ́n na kíṣà sí àfáàlà ṣe gbọ́ nǹkan. Ẹ máa fura gbogbo yányán. Ọ̀gá máa fura ọmọ ẹ máa fura ẹ máa pé òní lẹ rí. N tí ó ṣẹlẹ̀ lálẹ́ ẹ mọ̀. A lọ bí wá sí kan wá pẹ̀lú àbá sí ni lálẹ́ ní Army Officers Mess. Lálẹ́ inú báràkì àwọn yàbá báràkì àwọn sójà. À ń débẹ̀ kí mo fẹ́ ṣàwùsù báyìí láyìlá wọ́n sì pe ẹnìkan pé wọ́n ti dúnbù lágbájá nísìnyí. Ó lóun bá sọ̀rọ̀ nísìnyí òun sì fún lówó pé òun lọ play. Wọ́n ti pa ìtàkùrẹ̀ tó wá múra. Iná rọ̀ bákàmọ̀lẹ̀ wọ́n pa ọ́ sí. Èmi ń lọ lẹ́nu ọgbọ́n tí wọ́n ní wọ́n dúnbù ẹnìkan. Nígbà tá a wá jẹ gbì tá a wá kú gbì kí n tiwa. Aya tètè ṣe rábànà lákò ń bẹ̀. Máa fura o wá sí mi nù fọ. Mo fẹ́ ṣàdúrà. Bàbá Ridwan. Wà rìndí wánú mi náà ń la ẹ̀ akíbarú. Wà rìndí wánú mi náà ń lọ ẹ̀ akíbarú. Dálíkà wà lè fa ozun láàzí mọ́. Ahmed ní jẹ́ àwọn Èkó rán sọ di Ahmed. Orí wọ́n ní wọ́lọ́ dá gbogbo táwọn ń jẹ yín lẹ̀. Ẹ̀rí òun náà wá ní Ọlọ́run ni o kì í sóhun. Ọ̀lọ́. Mo wá bọ́ bẹ Ọlọ́run. Mo fi kú rẹ sọ ọmọ nàbí Adama. Ami na. Mo sì jẹ ọ jáde lékú lọ́wọ́. Ami. Bọ́lá ṣe ti gbá.